You have started this year in peace. You will not end this year in pieces in the mighty name of Jesus. Ó ní àlàáfíà ni fún yín. Àwọn wo ni Kristi pásọ̀ níbí báyìí? Àwọn wo ni Kristi sọ̀rọ̀ àṣẹ sínú ayé wọn? In as much you are created in the image of God. In as much you are made in the likeness of God. This heavenly and this divine prophetic declaration is for you and I. It's not for the animals of the field. Kì í ṣe fún àwọn ẹranko igbó. Èmi àti ẹkúta náà wòran rẹ̀. Ọdún sọ wípé àlàáfíà ni fún yín. Bàbá màmá tó bá fẹ́ tinú ayé yìí jẹ́ àjò àlàáfíà Kristi. Tó bá fẹ́ tinú ayé yìí jẹ́ àjogún àlàáfíà àìlèpẹ̀kù. O nílò láti rere sílẹ̀ níwájú ẹlẹ́dàá rẹ̀. Tó bá fẹ́ kí àlàáfíà yìí kó jẹ́ àjẹmọ́nú fún ọ. O nílò láti máa wojú Ọlọ́run. O ní láti ṣe you need to humble yourself before God. You need to seek the face of God. You need to turn away from your wicked ways. O nílò láti yí padà kúrò nínú gbogbo ọ̀nà búburú rẹ. Ọ̀nà pàṣágà ọ̀nà búburú ni. Tó bá bẹ ti náà yìí jẹ́ àjogún àlàáfíà nípẹ̀kun. Àlàáfíà ayérayé. Tó bá bẹ kí ọmọ aláìsí àlàáfíà. If you want the Prince of Peace to dwell in you and to work in you, brothers and sisters, you need to open the door of your heart and embrace the priceless gift that God has sent to us through His Holy Begotten Son. And what is that priceless gift? Is eternal salvation. Are you the friend that how can I be? Ó ní àlàáfíà ni fún yín. Tó bá fẹ́ jà jogún àlàáfíà yìí, tó bá fẹ́ jà ìgbádùn, tó bá fẹ́ jà àlàáfíà tá a sọ yìí. Àlàáfíà tó yín lè dùn lè fún ọ. Àlàáfíà tí ọ náà tọrọ lè fún ọ. Àlàáfíà tó fi sọnù nínú ọgbà Ídẹ́nì nígbà tí ènìyàn ta ṣàgèrè, nígbà tí èèyàn rí òfin Ọlọ́run kọjá, nígbà tí èèyàn ṣàìgbọ́ sófin Ọlọ́run. Ó ní àlàáfíà ni fún yín. Ó ní àlàáfíà ni fún yín. Ayé rẹ yóò gba àlàáfíà láṣálẹ́. Omi ara rẹ yóò gba àlàáfíà láṣálẹ́. Egungun ara rẹ yóò gba àlàáfíà láṣálẹ́. Ẹ̀jẹ̀ ara rẹ, ìdẹ́sẹ̀, kíndì rẹ, lọ́sẹ̀, gbogbo ẹ̀yà ara inú àtòdé láti irun orí ẹni látẹ̀lẹsẹ̀. Mo pàṣẹ ní òdálábà. Àlàáfíà ti Kristi fún wa ní ẹgbẹ̀rún ọdún méjì sẹ́yìn. Àlàáfíà tí Kristi ti gbà fún ìgbà tirẹ̀ nípa ẹ̀kọ́ àti àjíǹde. Àlàáfíà náà lórúkọ Jésù ló gbọdọ̀ ayé rẹ̀ wá. So you need to turn away from your wicked ways. Ó ní láti yí padà kú nínú ọ̀nà búburú. Agbèrè ọ̀nà búburú ni. Pàṣẹ ọ̀nà búburú ni. Ọtí mímu ọ̀nà búburú ni. Sìgárì ọ̀nà búburú ni. Ẹgbẹ́ òkú ọ̀nà búburú ni. Ọ̀nà abáwẹ́sẹ̀ ọ̀nà búburú ni. Ìbọ̀rìṣà tàbí àbọ̀rìṣà ọ̀nà búburú ni. Àìgbọ́nà ọ̀nà búburú ni is wicked ways. Brothers and sisters, only I shall pray. I shall know that God answers prayer. So we Ọlọ́run gbàdúrà, and the only prayer of a sinner that God is ready to answer is the prayer of renouncement, is the prayer of confession of sin. Only àdúrà jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. God, the will of God is to have all men to be saved. And simply because of this, because of that, God is
What God does well, what God does perfectly is to forgive sin. Ohun tó mú ẹ ṣe tó dára jùlọ, ó ní láti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Má jẹ́ kí gbogbo ojú ẹ̀ kí ló ẹ̀ṣẹ̀. Don't allow them to close your eyes and see. Torí àwọn tí kú bá ti gbójú ọdẹ lẹ́sẹ̀, ọ̀rọ̀ àpáàdì ní ìpín àgọ́ wọn. That's a system. Fún ọlọ́dún máa ní kí ọ̀rọ̀ àpáàdì jẹ́ ìpín àgọ́ rẹ̀. Ọlọ́dún ẹ̀wá ní àṣálẹ̀. Olùfẹ́ sì ń lè fún ọ. Sùúrù àti bọ́lá sì sọ̀rọ̀. O sì máa gbọ́ olùfẹ́ Ọlọ́run lásán lórí ayé rẹ̀. O sì máa gba sùúrù àti ìpamọ́ Ọlọ́run lásán lórí ayé rẹ̀. Èdè bílẹ̀ sí olùkíwàdà. Ó lọ sí ìjọsìn ní tòótọ́. Ìjọ ti kọ ìgbé ayé ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ìjọ ti kọ ìgbé ayé rúdurú, ìjọ ti kọ sílẹ̀. Ìjọ ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìjọ ti pẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀. Ìjọ ti sọ̀kọ̀ rẹ̀ gbàgbọ́ pé ọdún tí Jésù ti dé nínú òkun ká lè gbẹ̀lá. Ìjà ti wẹ̀ láwẹ̀nù nínú ibú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìjà ti kọ́ pẹ̀sì wéye. Pásítọ̀ sísà. Àbí Kìrìsìtẹ́nì aláfẹ́lú jẹ́ nìkan ló ń ṣe. Ó ní I shall pray and I shall pray. And the Lord says, and I will hear you from heaven. This evening, the Lord will hear you from heaven in the mighty name of Jesus. Ọlọ́run gbọ́ rẹ láti látọ̀rọ̀ wa lórúkọ Jésù Kristi. And I will hear you from heaven, and I will forgive your sins. Èdè ó sì darí ẹ̀ṣẹ̀ rẹ jọ. Are you a fornicator there? Ṣé alágbèrè ní ẹni bẹ̀ yẹn? Ọlọ́run ti ṣèlérí tó bá bèrè rẹ̀ sílẹ̀ tó sì wojú rẹ̀. Àgbẹ̀ tó sì yí padà tó sì padà kúnú ìwà búburú rẹ̀ tó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ sílẹ̀. Ó ní èmi ó sì kún rẹ̀ láti ọ̀run wa. Èmi ó sì darí ẹ̀ṣẹ̀ rẹ̀ jọ. Èmi ó sì darí ẹ̀ṣẹ̀ rẹ̀ jọ. Ẹ̀ṣẹ̀ Jésù kẹ́kọ̀ọ́ láti tẹ̀lé sọ̀rọ̀ àpáàdì. Ẹ̀ṣẹ̀ Jésù fẹ́ lò kó o lè jẹ́ ajẹ́gbẹ̀dọ̀ sàdámọ́rọ̀ àpáàdì. Olùsọ̀rọ̀ èdè ó darí ẹ̀ṣẹ̀ rẹ̀ jọ, and I will forgive your sin. Tó bá lè darí jí ọ̀ọ́dẹ apọ́tù àkàtàbẹ̀rẹ̀ Jésù sì láti darí ẹ̀ṣẹ̀ rẹ̀ jọ, and I will forgive your sin. Èdè ó sì darí ẹ̀ṣẹ̀ rẹ̀ jọ. And he says, and I will heal your land. Iye àwọn tó bá rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, Ọlọ́run wo ni ayé wọn sọ? Iye àwọn tó bá rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, ó ní Ọlọ́run fi àlàáfíà sórí ní ayé wọn. Ìkíní ẹbí ọgbẹ́bí, àlàáfíà ti kí sọ pé àlàáfíà ó ní àlàáfíà ní fún yín. Iye àwọn tó bá wọ̀ wá, iye àwọn tó bá kọ ìgbé ayé ìrọ̀rùn ẹ̀ṣẹ̀ sílẹ̀, iye àwọn tó bá kọ ìgbé ayé àjọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, iye àwọn tó bá ti fi ní ọkọ wọn láti gbọ́ láti fẹ́ràn ìjọ Jésù Kristi gẹ́gẹ́ bí olúwa tó ń bá lọ́kọ̀ọ́. Iye wọn náà ni Ọlọ́run dáríjì tí ó sì gbòòyè ayé wọn sàn, tí ó sì fi àlàáfíà fún ìyà ayé wọn. I pray for you this morning, this evening. The Lord will heal the life of your marriage in the mighty name of Jesus. Ọlọ́run yóò mú ní ìgbéyàwó ẹ̀sùn lórúkọ Jésù Kristi. Ẹ̀ṣẹ̀ kò jẹ́ kí ilé iṣẹ́ rẹ̀ máa ṣàìsàn. Ó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni ó tètè rí. Ẹ̀ṣẹ̀ tó dé kó ní tí ìyá kó máa ṣàìsàn. Tí kòkòrò ajẹnirú láti ní sí ọ̀fọ̀ lórí ayé rẹ̀. I pray for you this morning, this evening. The Lord will heal the land of your business, and the Lord will give peace to the land of your business, to the land of your profession in the mighty name of Jesus. Ó ní àlàáfíà ní fún yín. Àlàáfíà ní fún yín. Orílẹ̀-èdè Nàìjíríà tí àlàáfíà ti sọnù. Orílẹ̀-èdè Nàìjíríà ọlọ́run wákàtí lórúkọ Jésù tó ń dá àlàáfíà padà sórí Nàìjíríà lórúkọ Jésù Kristi.
gbàdúrà lórúkọ Jésù ọlọ́pàá ọlọ́pàá yẹ̀wò kó la ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó là á kọjá kó sì wo ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó sì wò sọ lórúkọ Jésù Kristi àgbàdo abẹ́rẹ́ onílò Kristi nínú ayé rẹ̀ onílò Kristi nínú ayé rẹ̀ ẹni tó bá fi torí ọdún kó fi jẹba ẹni tó bá fi torí ọdún tá tó bá fi torí ẹ̀sọ́ Kristi lò àgbàdo abẹ́rẹ́ ó ti sọ ìgbàlà lò nìyẹn ìgbà tó lè sọnù ó ní ìwé ìrẹsẹ̀ lọ sí ìjọba ọ̀run ìgbà tó sọnù yìí ẹni bá ti sọ ìgbàlà lò ó ti sọ ìjọba ọlọ́run. What I did here is that if you because of this temporary modern perishable things of this world, if you because of this war, the things of this world that is under the condemnation of God, that under God's condemnation, under the condemnation of sin. And you lost, what is so eternal, and you lost salvation. As a sister, it means that you have lost the place that's supposed to be your eternal rest. It means that you have lost the place that's supposed to be your what? An eternal peace for you at the end of time. Brothers and sisters, because of this reason, God is calling this evening. He's not willing that every man should perish, but that all should come to repentance. Christ has suffered many things. Ó ti jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà kéèmì àti ìwọ àwọn máa jẹ ìyà àwọn pàtàkì kò ní dáko ìjà nínú ayé yìí kò ní dáko ìjà nínú ayé yìí kó o tí wọ́n lọ parí àjọ ayé rẹ̀ sí ibi ìdáló ayérayé sọ̀rọ̀ àpáàdì àwọn pàtàkì ọ̀rọ̀ táwọn wà sófin náà ṣàlẹ̀ ọ̀rọ̀ náà ló dé is the word that gets you and ọ̀rọ̀ náà. That will be now is this true is by this word or through this word that you are going to be saved, and it is by this word also that everyone shall be judged before the judgment seat of Christ. Ní ọ̀rọ̀ náà láti máa ṣe ìdájọ́ olúkúlùkù wọ́n ní ìdájọ́ Kristi. Àwọn bàbá mi jẹ́ kí ọ̀rọ̀ náà tó kó ráyè máa yí. Jẹ́ kí ọ̀rọ̀ náà jẹ́ kó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú ọkàn rẹ̀. So that only shokare meaning, and I pray that the word of God will find expression in your heart in the name of Jesus. The word of God will mix with faith in your heart, and it will profit your soul in the mighty name of Jesus. This environment, this community, Christ has sent us to you to declare peace unto you, and I pray. The peace of God will remain and will abide with with all the landlords, with all the tenants, with all the promoters of this environment in the mighty name of Jesus. Amen. I said the peace of God, the supernatural peace of God, it will remain with you and it will abide with you. In the mighty name of Jesus. Amen. The peace of our Lord Jesus Christ, it will rule in your heart in the name of Jesus. Amen. And as we are Christy, and as we are Christy, yóò ṣàkóso kẹrẹ, yóò jọba nínú kẹrẹ lórúkọ Jésù Kristi. Mama, ó bá gba ọmọ aláǹkà àlàáfíà sínú ayé rẹ̀. If you receive the peace of peace in your life, do you know that this supernatural peace will bring divine restoration? Only àwọn ọdún wọn ni tí kòkòrò àti gbogbo tiwétiwé àti kòkòrò tọ́bi tí àwọn ọmọ ogun tí wọ́n sàrí tẹ́bi jẹ èdè ṣe kí èdè dàgbàdà pásítọ̀ sísọ fún iye àwọn tí ó ṣílẹ̀ pọ̀ sílẹ̀ fún ọmọ aláǹkà àlàáfíà as many that will open the door of their hearts for the peace of peace to come in this evening. Iye wọn náà ni wọ́n gba ìmúpadàbọ̀ sípò. Pásítọ̀ sísọ ìjọ ṣe tó báyìí.
Are you ready? I want to take a step. I want to take step of faith this evening. I want to take a step back on that challenge. I want you to begin to talk to God. Talk to God this evening. Lord, I know that I'm a sinner. Oh Lord, you will share me. And if God should come now, if our God should die now, if our God should trumpet should sound now, I know that I am not ready for your kingdom. I know that I will not be raptured. Begin to talk to God. Say, I don't want to die sin. I don't want to die in the life of futility. Life of sin is futility. Life of sin is worthless. Life of sin is vanity and vexation. Life of sin, brothers and sisters, is a miserable life. So on the lower, on the right, on the Matimuka Bosmuka, on the Matimu, on the Bogasu, on the commercial, on the tó bá fi kírísì kú ọ̀rọ̀ tọ́lọ́ fún ẹyẹ ìwọ ló tó sì jùlọ ìwọ ló tó sì jùlọ àgbàkàbèrè ẹni tó wá sáyé tí ò ní kírísì ṣùgbọ́n tó fi gbogbo àgbàdo òkèodò tó fi kúlé jọ tó fi kó mọ́tò jọ tó ní bílíọ̀sì náà káàtì ẹ̀ ṣùgbọ́n tí kírísì sọ̀rọ̀ nínú ayé rẹ̀ ó ní ó tó sì jùlọ ó ní ó tó sì jùlọ. Ṣùgbọ́n this evening, Christ loves you, but he hates the sin in your life. That sin in your life is the everything between you and God. Ẹ̀sìn fún ọ̀nà ayé yẹn, ó ní ìṣọ̀tá láàrin ìwà àti ẹlẹ́dàá rẹ̀. God loves you, my mommy. And daddy, God loves you. My brothers and sisters, God loves you. God loves you. Bẹ́rẹ̀ sílẹ̀, wojú rẹ̀ fún ìgbàlà rẹ̀. Wojú Kristi fún ìdàgbé rẹ̀, wojú Kristi fún ìdàláre rẹ̀ kó nínú òfin ẹ̀ṣẹ̀ àti kó nínú òfin ikú. Begin to talk to Christ right now. Má bẹ̀ sí bá Kristi olùbáyìí. Aláàánú ni, he is full of compassion, he is merciful, he is gracious, he is slow to anger, ó lọ láti bínú, he is of tender mercies, ó kún fún ìṣe ìfẹ́. And he repented of the evil. Ó sì ronú padà kó nínú ibi. So although God has pronounced judgment, Ọlọ́run ti kéde ìdájọ́ lórí gbogbo ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ tó bá rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ tí ò bá ṣògo nínú ìgbé ayé rúdurú tó ń gbé yẹn. Kó sì rí ìwò ara rẹ̀. Kó sì rí ibi tó kù sí nínú ọ̀rọ̀ náà kó sì dá ẹnu rẹ̀ fún pẹ̀lú má bínú ní ọkàn mi ní ọkàn rẹ̀ pẹ̀lú ọkàn tàbí dálẹ́ bí ẹ̀ṣẹ̀ kó sì tẹ̀wọ́ ẹ̀ṣẹ̀ tó kù sílẹ̀. God is ready to have mercy. Proverbs 20:13 ó ní. If thou covet the sin, whoso thou covet the sin shall not prosper. Ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Bàbá tó bá bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ò lè ṣe rere. Mọ́tò tó ní kọ́nà pé gbéyàn ṣe rere. Ilé ìgbò tí mú tọ́wọ́ fẹ́ náà padà ti kọ́ ọkọ̀ gbéyàn ṣe rere. Gbéyàn ṣe rere àti pé àyàn tó wá sáyé láti wá mú ṣẹ. The destiny that you are coming to this world to fulfill is to accept Jesus Christ as a personal Lord and Savior. And it's for your name to believe that in your life. Tó o bá ti kùnà nínú ìgbà tó bá ti kùnà yẹ, you are a fake man. But a fulfilled man is a man that has accepted Jesus Christ as his personal Lord and Savior. A fulfilled man, a fulfilled woman is a woman that whose name is written down in the book of life. But if that prophet is sin shall not prosper. Ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Bẹ́ẹ̀ sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Panṣágà ni, àgbèrè ni, kẹ́tẹ́kẹ́tà ni, ojú kòkòrò ni, wọ̀bìà ni, àrọ́tọ̀ ni. Bẹ́ẹ̀ sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Aláàánú ni bàbá yìí. Aláàánú. I will be merciful
unto my people. Èyí sì ṣàánú fún àwọn ènìyàn mi. And I will grant unto them my salvation. Èyí sì fi ìgbàlà mi hàn fún wọn. This night, the Lord will grant unto you his salvation in the name of Jesus. Amen. In that ordeal, in that predicament, in that unfriendly situation, nínú gbogbo lásìkò yẹn, Ọlọ́run yóò fi ìgbàlà rẹ̀ yóò fi rẹ̀ láṣálẹ̀ lórúkọ Jésù. Begin to talk to God. David said, have mercy on me, O Lord. Have mercy on me, O Lord. You can begin to say after me, have mercy on me, O Lord. Have mercy on me, O Lord. According to thy loving kindness. Have mercy on me, O Lord. According to the multitude of your tender mercies. Blot out my transgression. Olúwa ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ̀. Olúwa ṣàánú mi. Gẹ́gẹ́ bí ìrònú pàlú rẹ̀. Kó o sì lè kọjá nínú. God to God. This was the confession of David when he committed the sin of fornication and adultery. And God ọlọ́sìn tàríjì ọlọ́sìn tàríjì tí olóòjì láṣálẹ̀ tó bá jẹ́wọ́ ìṣẹ̀lẹ̀ tinútinú abúlé ọ̀sán lórí láṣálẹ̀. Ibú bá kojú rẹ̀ dé lónìí o, níbo ló ti fẹ́ lo ààyè láyé? Ibú bá kojú rẹ̀ dé lónìí o, níbo ló ti fẹ́ lo ààyè láyé? Have you counted the cost? If your soul should be lost, do you take the whole world for your own? If for now it may be that the line you have crossed, have you counted the cost? Arákùnrin, ìjọ ní ṣe ìṣirò rẹ̀, tó bá jèrè ọtí mímu, tó ìṣù ẹ̀mí rẹ̀. Ìjọ ní ṣe ìṣirò rẹ̀, tó bá jèrè ẹgbẹ́ òkùnkùn, tó bá jèrè pàṣágà, tó ìṣù ẹ̀mí rẹ̀ nù. Kí ló ń ṣe pàṣípàrọ̀ fún ọkàn rẹ̀? Ìjọ ní ṣe ìṣirò rẹ̀, tó bá jèrè sìgá fífà, tó bá jèrè tẹ́tẹ́ títa, tó bá jèrè ìgbọràn, tó ìṣù ẹ̀mí rẹ̀ nù. Kí ló ń ṣe pàṣípàrọ̀ fún ọkàn rẹ̀? Ọkàn rẹ̀ tó ṣe bí ejú ẹyẹ ojú ọ̀run lọ, tó lè fi ṣe pàṣípàrọ̀ fún ọkàn rẹ̀. Kí ló tọ́ tukọ̀? Ara ló ń kú, ọkàn kì í kú. Kí ló tọ́ tukọ̀? Ọkàn rẹ̀ bí kẹ́tí bá dé tìgbà tí mo lọ, ọkàn rẹ̀ yóò fi ẹ́ sílẹ̀, yóò lọ gba ìdájọ́. Lẹ́yìn ikú ìdájọ́ ló kàn. Ṣùgbọ́n mo rẹ̀ mo lo Ọlọ́run ọ̀rọ̀ lọ sí láṣálẹ̀ yìí. Àkókò ìtẹ̀wọ́gbà rẹ̀ ni òní lọ́jọ́ ìgbàlà rẹ̀. Wákàtí kan kó o ti rí o lè pẹ̀jù for the next how many 2 days for you. Talk to God right now. Lord, wash me thoroughly from all my iniquity and cleanse me from my sin. For I have not let my transgression. And my sin is ever before me. Talk to God this morning. Decide for Jesus Christ. Decide for Him. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. No turning back. No turning back. Don't know what joins me. Still, I will fall. You don't need your husband to join you. It's an individual race. You don't need your wife to join you. It's an individual race. Don't know what joins me. Still, I will follow. You don't need your children to join you. Don't know what joins me. Still, I will follow. Don't know what joins me. Still, I will follow. My dear brothers and sisters, no turning back. No turning back. There will be behind me. That cross before me, that walk behind me, that cross before me. Let fornication be behind you. Let adultery be behind you. Let rebellion, let disobedience, let Babajide break Naija, let it be behind you. Let salvation be before you. Let salvation, let Jesus be before you. That walk behind me, that cross before me, that walk behind me. That cross before me, that walk behind me, that cross before me. No turning back, no turning back. Father, in the name of Jesus, the Father of Lord Jesus Christ will bless you this evening, because thou art the custodian, thou art the pioneer of the gospel of Jesus, in order to bless man's soul with eternal salvation. Father, you have sent us out this evening to preach,
your love for salvation, to preach the crucifixion of Jesus Christ, your people. For as many as have heard your word tonight, Father, let your word find expression in the heart in the name of Jesus. Let your word mix with faith in the heart in the name of Jesus. I pray this evening that for every heart that has received your word, let those hearts be blessed in the name of Jesus. Let those hearts be blessed in the name of Jesus. I pray this evening for those that have renounced the lordship of Satan over their life, for those that have switched their allegiance to the lordship, that have accepted the lordship of Jesus Christ over their life. Father Lord, give them your salvation, and let your salvation be permanent in their life in the mighty name of Jesus. I pray for everyone under the sound of my voice. Receive the touch of God in the name of Jesus. Mo pe ite wà lábẹ́ òkúta ṣàlẹ̀. Ó yẹ ìgbà ìfọwọ́kọ́ lórúkọ Jésù. Ayé yìí kò gba ìfọwọ́kọ́ lọ. Mo pe iná lọ láìka yìí. Ayé yìí kò gba ìfọwọ́kọ́ lọ. Mo pe ẹ̀yin ayálégbé. Ayé yìí kò gba ìfọwọ́kọ́ lọ. Gbogbo òkòwò tó wà láìka yìí. Ó yẹ ìgbà ìfọwọ́kọ́ lọ lórúkọ Jésù. Everyone under short level. Gbogbo àwọn àlàkọ́ tó ti ṣe lórúkọ Jésù Kristi. Ọ̀run yìí kò ṣí lórúkọ Jésù. Báwo yìí ṣe ṣí? Ọlọ́mọbọlẹ́mọ ó yá fọ́rọ̀ jù lórí ilé ayé lórúkọ Jésù Kristi. The Lord send rain on your land in the name of Jesus. The Lord send rain on your land in the name of Jesus. The Lord send rain on your land in the name of Jesus. I cover this environment. I cover this community, this street. I cover it with the blood of Jesus. I cover all the land with the blood of Jesus. All the tenants, all the shop owners, I cover you with the blood of Jesus. Evil will not come near your dwelling in the name of Jesus. Sudden destruction will not enter this community in the name of Jesus. I pray every strong man at the borders of your blessing, thunder of fire, relocate them in the name of Jesus. Everyone under the sound of voice, I release Holy Ghost and power over your life in the name of Jesus. So shall it be. For in Jesus' mighty name we are praying. Amen. Brothers and sisters, mommy and daddy, I use this medium to invite you. Well, first of all, I congratulate every one of you that have received Jesus Christ as your personal Lord and Savior tonight. And for those of you